mi ṣe rí ọ̀rọ̀ tí Gumi sọ yìí Gumi ẹ jọ nínú àsìtáàní àti Ọlọ́run ta ló ni Gumi ta ló ni Gumi ẹ bá mi fi sábẹ́ comment section ta ló ń lo Gumi ọkàn wo ló wà lọ́kàn Gumi tọ́lọ́ ni tàbí tàsìtáàní ẹni tẹ́ ẹ bá ní ó ń lo Gumi nírú ẹni tó yí Gumi ń tẹ̀lé tí Gumi ń campaign fún tó bá jọ́lọ́ ní lo Gumi o tó bá dín ló pọ̀ jù lórí comment section a jẹ́ pé jẹ́ Ọlọ́run ló ń gbé tó bá jẹ́ àsìtáàní ló ń lo Gumi tó pọ̀ lábẹ́ comment section ó ti bẹ̀sìn jẹ́ àjẹpá àsìtáàní ni Gumi ń support kì í ṣọlọ́run torí Ọlọ́run ò ní sọ wípé nítorí pé òun sìn mí kọ́ lọ máa dá